Gbogbo ogun tí a gbé tì mí àwọn tí a gbógun mọ̀ wọn ò tó bẹ́ẹ̀, òbí bàbá ńlá wọn tó bẹ́ẹ̀. Kò tí ì sí oṣó àjẹ́ èmi rè láti gba mo ti dọ́ba yìí tí mo sì dúró tọlọ́run tó lè borí mi. Tí mo ṣe wá jẹ́ àrólé Olódùmarè yẹn, nǹkan míì tí a bá ń sìn bíbọ o tàbí sínsìn o mi fẹ́ gbọ́. Mi dẹ́ dá fáńtì mi tí mi fi dá ifá ni pé máa sọ pé kí a tún lọ bọ òrìṣà. A máa sọ fáwọn èèyàn kí a lọ bọ òrìṣà. Ó ti tako tí ọba ti sọ pé Olódùmarè nìkan ni kí a bọ, ó ti tako ọ́fíìsì mi. Mo kí ẹ̀yin ọmọ Yorùbá ẹ káalẹ́. Mo wá láti tún fún yín ní ọ̀rọ̀ ìyànjú pàápàá nípa ọ̀rọ̀ ọba. Tí ń jẹ́ ọba, àwọn ọba nìkan ni wọ́n ń bọ́ lọ́run jẹ́ orúkọ. Ní ń bọ́ Olódùmarè jẹ́ orúkọ, àwọn ni wọ́n ń pè ní kábíyèsí. Kábíyèsí Olódùmarè Ọlọ́run ni. Òun ló nípò yẹn. Olódùmarè ló nípò ọba. Òun ni wàá máa yan ọba. Tó bá jẹ́ pé Ifá kọ́ ní yan ọba o, tó bá jẹ́ Fá ní máa yan ọba, Ọ̀rúnmìlà gangan tó jẹ́ bàbá Fá, ààrẹ ní ọkọ̀ yàn ní ọba. Tó bá jẹ́ Fá ní máa yan ọba, babaláwo ní ọ̀sọ̀ rẹ̀ dọ́ba. Ṣùgbọ́n èèyàn máa gbé orí adé wá látọ̀ ọ̀run ni. Ọlọ́run ní máa yàn àyàn. Kò sí bí Ifá náà ṣe dá tó. Ìbá àdáfá fẹ́ lómi, ìbá àmọ́ àdáfá fẹ́ lómi. Ẹni tó Lódùmarè ti yàn látọ̀run, òun ni ó dépò ọba. Wọ́n á kí yín wọ̀ọ̀bọ̀. Ọba ò sì gbọ́dọ̀ bọ nǹkan tí wọ́n bá ti ń sìn tàbí tí wọ́n bá ń bọ. Èmi ní ìsìn ọlá Ọlọ́run ni mò ń jẹ. Kí n pé mò ń bá àwọn ọba nìkan ní ń bọ́ lọ́run jókòó. Ní ń bọ́ Olódùmarè jẹ́ orúkọ ọba. Kábíyèsí Olódùmarè nìkan ní ń jẹ́ bẹ́ẹ̀. Ọlá rẹ̀ ló wá fáwọn ẹgbẹ́ ká máa lò lórí ilẹ̀. So gbogbo ọba wọ́n gbọ́dọ̀ máa jẹ́ àrólé Olódùmarè. Èmi ní ìsìn àrólé Olódùmarè lèmi. Èèyàn ò sì lè ga jù bá ń lọ láyé. Gbogbo nǹkan téèyàn lè ga, èèyàn ò lè ga jù kéèyàn jẹ́ àrólé Olódùmarè lọ. Tí mo ṣe wá jẹ́ àrólé Olódùmarè yẹn, nǹkan míì tí a bá ń sìn bíbọ o tàbí sínsìn o mi fẹ́ gbọ́ lẹ́yìn Olódùmarè. Olódùmarè nìkan. Kì í ṣe pé a gba ọ̀dọ̀ ẹnìkan lọ sọ́dọ̀ Ọlọ́run. No. Olódùmarè nìkan ló tó sìn, ló tó bọ. Nobody is worthy of worship than God Almighty. Táwa ń pè lÓlódùmarè. Mo dẹ̀ tún fẹ́ rọ̀ yín. Ifá èèyàn kan lè fi ríran kéèyàn fi di babaláwo ni. O ò lè fi ṣe ipò fẹ́ di pilot, o fẹ́ gba degree, o fẹ́ di pilot, o fẹ́ di engineer, astronaut. No, kò sí ní gbogbo yẹn kò lè sọ ẹ́ dí. Nítorí o lè fi Ifá tó bá lọ kọ́fá ní kó lọ ṣe babaláwo. Tó bá fẹ́ di babaláwo máa lọ bẹ̀. Ṣùgbọ́n ibi tèmi ń gbé àwọn ọmọ tèmi lọ ni kí wọ́n máa di kán lọ kọ́ ẹ̀kọ́ èbó, kán di engineer, kán kọ́ṣẹ́ ọwọ́, kán ṣe torí gbogbo ọ̀rọ̀ ń pa ń wá ní tí ọ̀sọ́nù káàkiri tó fẹ́ lọ mọ́. Èmi dẹ́ dá fáńtì mi tí mi fi dá ifá ni pé máa sọ pé kí a tún lọ bọ òrìṣà. A máa sọ fáwọn èèyàn kí a lọ bọ òrìṣà. Ó ti tako tí ọba ti sọ pé Olódùmarè nìkan ni kí a bọ. Ó ti tako ọ́fíìsì mi. Ọ́fíìsì mi ohun tí ń jẹ́ ọba Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ọ́fíìsì ọba àrólé èmi jẹ́ àrólé Ọlọ́run. A jẹ́ pé ipò ọba nípò Ọlọ́run ọba. Ìsìn gbọ́dọ̀ gbogbo ohun tí wọ́n bá ń sìn tí wọ́n bá ń bọ. Sọ pé mo kóró ojú sí ẹni tí bá ń bọ òrìṣà, ṣùgbọ́n èmi ní ìtọ́sọ́nà. Èmi ní sọ fún pé má lọ́dọ̀ mi wọn ì sìn nǹkan mi, wọn ì sì bọ nǹkan mi yàtọ̀ sí Olódùmarè ọba. Ó ní agbára tó pọ̀. Ogun ayé ò lè borí èèyàn tí wọ́n bá ń sin Ọlọ́run ọba nìkan. Gbogbo ogun tí a gbé tì mí àwọn tí a gbógun mọ̀ wọn ò tó bẹ́ẹ̀. Òbí bàbá ńlá wọn tó bẹ́ẹ̀. Kò tí ì sí oṣó àjẹ́ èmi rè láti gba mo ti dọ́ba yìí tí mo sì dúró tọlọ́run tó lè borí mi. Yóò dáa fún yín o. Ẹ ṣoríire o.
ẹ láyọ̀, Olódùmarè ọba ń gbé yín ga, ìran Yorùbá ó di gíga, ẹ bá fòrìṣà ìbọlẹ̀, ẹ ra àánú gbà, ẹ láyọ̀, ẹ dìde, orí yín ọ̀kànkè, ń rí yín mú yangàn, yóò dáa fún yín o, yóò mọ̀ rí bẹ́ẹ̀, yóò mọ̀ ṣẹ bẹ́ẹ̀, ẹ láṣẹ ọba kan ṣoṣo, ǹjẹ́ kábíyèsí bá ti ń ṣọlá tẹ́nìkan gbọ́dọ̀ bí léèrè, kábíyèsí Olódùmarè.